ẹ subscribe fún channel mi kẹ́ fi lè rí èyí tí ń bọ̀, ẹ subscribe fún channel mi. Ẹ dákun tó Ọlọ́run. Ẹ subscribe, ẹ comment, ẹ share, like. Nípa Nàìjíríà la fẹ́ mú wá. Àmọ́ ò fẹ́ Nàìjíríà wọn Yorùbá lè ṣe la fẹ́. Sunde gbòòrò láti bá wa pàdé láti sọ òdo ọ̀rọ̀ fún abáyé. Wọ́n sọ òdo ọ̀rọ̀ fún àwọn Nàìjíríà pé kámẹ́sì ṣe àbúrò. Yorùbá nation ló máa borí. Yorùbá nation máa borí. Ogun nǹkan ní ibẹ̀ ní gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló láṣẹ tí àwọn bá láṣẹ Yorùbá nation. Ẹ má ṣe ọwọ́ dùn, ẹ má fẹ́ tọwọ́ dùn wọn mọ́. Ẹ sì má fi ìkókó wa lómi ìlú wọn. Tí ó rẹ̀ ń tí ì ṣe ànífẹ́ yín títí wa ní ó jẹ́ Yorùbá nation ní wọn. Kò ní sí election ní 2023. Kò ní sí election ní 2023. Yorùbá nation wà ó máa wáyé, Yorùbá nation máa wáyé ní 2023. Gbogbo ẹni tó bá mọ̀ mí kẹ́sọ̀, gbogbo ẹni tí ò bá mọ̀ mí Yorùbá nation ó máa wáyé ní 2023. Gbogbo nǹkan oríṣiríṣi nípa Yorùbá nation ẹ máa mọ̀. Ẹ dákun subscribe channel mi. Gbogbo pé Yorùbá nation yìí mọ̀ báyìí pé tí Sunde sọ̀rọ̀ bá ṣe sọ̀rọ̀ yìí mọ̀ gbá kí ni máa ń ṣe àyè bí ó ti jáde sórí YouTube ẹ̀yin lè máa kọ́ ìjọba subscribe. Ìdáná tó bá gbé jáde ẹ subscribe sí channel mi kẹ́ fi lè rí mi. Ẹ subscribe fún mi, ẹ ṣe tẹ́ o fún mi, ẹ subscribe fún channel mi kẹ́ fi lè wo ti Sunde gbogbo mi ti tún bọ̀ lọ́nà.